tó bá ń ṣẹ̀sìn wàá kú, wàá jẹrà tẹ̀yìn wàá dẹ̀ lọ sínú ná. mọ́tò bá ti wọnú Jésù ikú kankan ò ní pa ẹ́. àwọn ẹlẹ́sìn náà sọ pé gbogbo wa ládàgbàdà kú. ọ̀rọ̀ ẹ̀sìn àmọ́ olódodo lọ ṣáájú ọjọ́ bí. irọ́ ni ọ̀rọ̀ ẹ̀sìn ni. àwọn tó bẹ̀rẹ̀ gbàgbọ́ wọn ò kú léwe. láyé kan tí mo wá yìí mi ò ní gbọ́ mọ́ sìn. ọwọ́ yín ló wà. ó ti pa ikú rẹ́. ṣọ́ọ̀ṣì tí wọ́n bá ti rí pósí mẹ́ta òkú ṣọ́ọ̀ṣì. wọ́n ní ọmọ yẹn ọmọ náà ni ọlọ́run ló pa. irọ́ ikú èsè ń tẹ́ mọ́ sí inú Jésù ni ọwọ́. wọ́n bá ní wọn bàbá rẹ̀ wọ́n ìpẹ́ lẹ́yìn nílé yín nìyẹn. ìwọ ti kó ń bẹ̀ wọ́n ti síwọ́ nípò kó nínú ìjọba yẹn àti sí ẹni pò sínú ìjọba àyànfẹ́ ọmọ Ọlọ́run. ayé èṣù wa táyé bá ń sú ẹ tó bá jẹ́ ọmọ Ọlọ́run inú ẹ̀kún ọpọlọ ló ń gbé. nígbà tó bá parí gbogbo tó wáyé wá ṣe kí ló tó fẹ́ máa ṣe láyé. ọ̀run ni ibi ìsinmi ni wọ́n ń ṣiṣẹ́ lọ́run inú ayé àwa ṣiṣẹ́.